Lorukọ ti baba ati ti ọmọ ati ti ẹmi mimọ amen Ọlọrun lo dun mari adupẹ lọwọ rẹ o ti o ran ọmọ Oluwa Jesu Kristi wa si aye fun irapada wa awa bi o ba je ma lo ninu ọrọ rẹ yi ki o ma ba wa lo emi ti a fi le ṣe ife rẹ o wa fun wa nipasẹ Jesu Kristi Oluwa wa amen ara ati ọrẹ mi ninu Oluwa mo tun ko kaabo sori asaro lori iriri ojo ose ti oni oni ti n se ojo kewa ninu osu kejila odun 2017 oni yi naa ni o je ojo ose keji ni igbariri ti oluwa wa ni odun keji iriri wa ti ojo ose yi oun la mu lati ni iriri maapu ori kini lati ese ikini titi de ese ikejo ìrere máàpù orí kẹni láti ẹsẹ ìkẹni títí di ẹsẹ ìkẹjọ àkòrí ọrọ wa ti òní òun ni a pè ní ìtọkasí jésù nínú ìrere máàpù wa yìí máàpù sọ fún wa bí ó ṣe bẹ̀rẹ̀ ìròyìn ayọ̀ yìí ó ní ìbẹ̀rẹ̀ ìròyìn ayọ̀ tí olúwa wa jésù kristi ọmọ ọlọ́run ìbẹ̀rẹ̀ ìròyìn ayọ̀ tí olúwa wa jésù kristi ọmọ ọlọ́run nínú ìrere yìí máàpù ó fẹ́ mú nǹkan méjì pàtàkì jáde fún wa ní àkọ́kọ́ kí ni àkọ́kọ́ nínú ohun méjì yìí òun ni pé ohun tí ó fẹ́ kọ nípa rẹ̀ yìí ìròyìn ayọ̀ ni ẹ̀kejì tó fẹ́ mú jáde fún wa ni pé ẹni tí ó fẹ́ sọ nípa rẹ̀ ọmọ ọlọ́run ni kì í ṣe ènìyàn lásán ṣùgbọ́n ọmọ ọlọ́run inú ayé lọ́jọ́ tí ò ní kó fẹ́ ládùúrà wípé ìròyìn ayọ̀ là ń gbọ́ lágbàlá àwọn olódodo lórúkọ jésù ọlọrun sì ní járógun ìbànújẹ ìròyìn ayọ ṣe pàtàkì fún ẹdá nítorí pé ó jẹ ohun tí ó mú inú ẹdá dùn ó jẹ ohun tí ó ń tó ẹdá sọnà ó jẹ ohun tí ó ń fún ẹdá ní ìṣírí bákan náà rèé ẹni tí ó mú ìròyìn ayọ yíwá kì í ṣe ẹni lásán ọmọ ọlọrun ni kì í ṣe èèyàn lásán nítorí ló fi jẹ pé ó mú ìròyìn ayọ wá láti fi gba ọpọlọpọ là ara nínú olúwa ìròyìn ayọ tí a sọ nípa rẹ yìí tí jésù kristi mú wá fún gbogbo èèyàn ló wà fún kì í ṣe fún ẹnìkan kì í ṣe fún ènìyàn méjì kì í ṣe fún ènìyàn mẹ́ta bí kò ṣe fún gbogbo orílẹ̀-èdè paul sọ fún wa nínú kọ̀wé rẹ̀ sí àwọn ará roma orí karùn-ún láti ẹsẹ̀ kejìlá ó ní nípasẹ̀ ẹnìkan ẹ̀ṣẹ̀ wọ inú ayé ikú òun sì ní èrè ẹ̀ṣẹ̀ eléyìí jẹ́ ìròyìn ìbànújẹ́ fún wa kì í ṣòro ayọ̀ rárá ó tún wá tẹ̀síwájú pé nípasẹ̀ ẹnìkan bákan náà a rí ìgbàlà a rí ìtúsílẹ̀ a rí ìdáǹdè ta ló sọ fún wa nípa rẹ̀ jésù nítorí pé òun ló mú ìròyìn ayọ̀ wá fún wa láti tú wa sílẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀ wa ìrere lúkù orí kẹrin láti ẹsẹ̀ kejìdínlógún kí n jẹ́ sọ fún wa nbẹ̀ ó ní ẹ̀mí olúwa yáyọ̀ ń bẹ lórí mi nítorí ó ti fi òróró rẹ̀ ó ti fi yàmí sí mímọ́ láti ṣe kí ni o láti ròyìn ayọ̀ ìtúsílẹ̀ fún àwọn tó wà nínú ìgbèkùn àwọn tó wà lẹ́wọ̀n wípé kí a dá wọn sílẹ̀ àwọn tó jẹ́ aláìsàn pé kí a ṣe kí ni o kí a wò wọ́n sàn àti gbogbo ẹ̀ lọ láti kéde ọdún ìtẹ́wọ́gbà olúwa ṣẹ́ni jésù wa ṣẹlá yé ni nítorí ẹ̀ máàpù sọ fún wa wípé ìròyìn ayọ̀ ni jésù ṣe kí ni o ni ó mú wá ìyàmú ní bàtí sí tí ó jẹ́ ọkọ́nà jésù bá ṣe ní ìrere tí ò ní ẹgbọ́n tó náà sọ nínú ìrere matthew orí kọkànlá ẹsẹ̀ kẹta agbọ́ pé ju àánú ó ran àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ́ba jésù wípé kún ọ lọ béèrè wípé ìjẹ́ wọlé ẹni tó ń bọ̀ wá bí àdọ́ká máa retí ẹlòmíì ẹgbọ́n ọ̀dà ń fi jésù fún wọn ó ní ẹ̀yìn ọmọ ìfarabalẹ̀ lẹ́yìn èyí ó dá wọn padà lọ sí dájọ́ àánú ó ní ẹ sọ fún ohun tí ojú yín ti rí wípé àdìtí gbọràn afọ́jú ríran arọ orin oríjì gbogbo ẹ lọ akéde ìwásù ọdún ìtẹ́wọ́gbà olúwa ohun tí jésù kristi tó wá sáyé wá ṣe léleyìí ó wá láti ràwá padà ni ó wá láti dá wa nídè ni kúrò ní inú ẹ̀ṣẹ̀ kúrò nínú ìgbèkùn ó wá láti dá wa gbà kúrò lọ́wọ́ èṣù kí a bá lè rí ìgbàlà ara ní olúwa òótọ́ jésù ọmọ ọlọ́run ni ó sì wá láti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ ọlọ́run àwa náà bákan náà rèé àwa gbọ́dọ̀ tẹ̀síwájú pẹ̀lú jésù láti jẹ iṣẹ́ yìí ẹgbọ́n tó sọ fún wa nínú ìrere matthew orí kejìdínlọ́gbọ̀n láti ẹsẹ̀ kejìdínlógún lọ díẹ̀ sẹ́yìn ó ní
o gbọ ra to wa lọrun ati laye lati fi fun mi be na mo se fi fun yin nitori na se kini o e lo si gbogbo orile ede e so awon eyan di omo eyin mi gbogbo won ti mo ti ko yin ma se kini o e ma ko won ki e si ma batisi won ni oruko ti baba ati ti omo ati ti emi mimo se ti gba lowo lele nitori pe won fun ra re o mu iroyin ayo wa o si wa ran wa na lati se kini o lati je iri iroyin ayo si omo eniyan ara nulo abakan na orugo do baba lati je ise yi nitori pe jesu omo olorun ni o si wa na di omo olorun e won si gba nu so inu irere re ori kini ese kejila oni gbogbo awon ti won gbagbo ni a fun ni agbara lati se kini o lati di omo olorun gbogbo awon ti o gba iroyin ayo yi gbo la fun ni agbara lati di omo olorun olorun ti fun alagba lati so wa di omo re o si wa di omo re bi to to tori na bi a se jo omo re te a ja jogun ijoba ohun a gbodo wa gbiyanju lati se bi ijoanu lati tan imole fun araye lati iroyin ayo fun araye mo to ba ti je pe iroyin ba mi je lo n gbe kiri a na bo se ri nkan ti o ba da kia kia yo ti tan kale wa yo ti gbo ṣùgbọ́n lẹ́yìn tó bá da a pa mọ́ a yóò sọ jáde because yóò sọ wà fún kọlẹ̀lẹ́ ó pè wá láti sọ ìròyìn ayọ̀ fún ọmọ nìkejì láti wàásù ohun tí ó dára fún ọmọ nìkejì láti ohun tó dára náà ọmọ nìkejì kí a sì kí pé òkú iṣẹ́ òṣèlé yìí tí ó da èyí tí ò da ká ní pé pélé ó kù díẹ̀ káàkó eléyìí sàn ju pé ká sọ ọmọ nìkejì lẹ́yìn ká bá tọmọ nìkejì jẹ́ ká bá tara ayé jẹ lọ ẹ já ká jáwọ́ inú ìwà ìka àti ìwà ìké kí a sì ṣe ohun tí ó tọ́ àti ohun tó dára níwájú ọlọ́run abẹ ọlọ́run lódùmarè kó tó agbára ìmúmọ̀ rẹ̀ ṣe ní ìgbésí ayé wa kó sì fún wa ní orí ọ̀fẹ́ tá ò fi lè jẹ́wọ́ jésù bí ó ti tó àti bí ó ti yẹ kí ọ lódùmarè kí ó bùkún fún yín bàbá àti ọmọ àti ọ̀rẹ́ mímọ́ àmì.